díẹ̀ sí kò lè. àmẹ́ ń gbádùn láàfin iṣá ó ga ọ. ayé ọba nìyẹn owó wà agbára sì wà kò lè yẹ ẹ̀yin mẹ̀kúnnù lásán ọ̀wọ́ ẹ̀bùn tí bàbá mi ń gbà lásán ti tó. ó yé mi dáadáa mo mọ bílẹ̀ ọlá ti ṣe rí mo sì mọ àwọn ìṣòro ibẹ̀ pẹ̀lú. ta ló kọ ẹ. ẹ ká pa gbogbo èyí tí náà jàre. èmi ti mọ̀ tẹ́lẹ̀ kó ń fọ́ ni bí ọtí ti ń pa ẹ́. ó jẹ́ kí n sọ fún ọ ọmọ ọba lèmi tó ń wò yìí náà. ọba ti bo. ṣé bí mo bá sọ fún ẹ kò ní sọ fẹ́ni kankan. mo fẹ́ sọ fún. láàrin èmi rẹ ni kò mọ. mo ti gbọ́. èmi ni Adébọ́lá ọmọ Adébòmí táwọn kan pa níjọ́sìn ìwọ ò lè mọ̀ bàbá tèmi náà lẹ́tọ̀ọ́ àtijọba lẹ̀. lóòótọ́ ọmọọba ni ẹ́ mi ò mẹ́ni tó ń jẹ́ Adébòmí o Adébòmí mi ì gbọ́ rí. ọmọọba ni arẹ́sẹ̀jábà kan náà. ọba òun ló pè é. ọba tìlúwa iná ló pè é. ọba wo. ó ní òun ni Adébọ́lá ọmọ Adébòmí tí wọ́n pa ẹgbọ́ ta ní ń jáde bòmí. kò sẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀ ẹ lọ rí mọ́ jẹun yín. kí ló dé kí ló ṣe yín. balógun òkúta ẹ̀sìn ẹsẹ̀ rẹ̀ ti yọ ọ́ lẹ̀ ẹni tí ó bá mi pín adédé ti dé o ọmọ Adébòmí ìjọsí ti dé. níbo ló wà ó ń dà. ó nù ọmọ ejò tẹ filẹ̀ láì pa ló ti dàgbà ń wo.